الله الهادي القاهر. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ثم صلاة الله تعالى وسلامه على خير خلقه الملقب بالهادي البشير النذير. صلوات الله تعالى وسلامه عليه وعلى آله وأصحابه ومن والاه. ثم أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. طبعا أنا أعرف فولون الحمد لله أعرف فولك سي الحمد لله أنك يا دا لك سي سي والحمد لله رب العالمين. وبا أني أدا فولون وباتي أو جاوبا ولو في لمانا Bajak pada lo mbak fi mana lo mana? Ada tiu bawa, lo mbak le jual lo mbak gay dia. Kudu tahu le mana lay lay. Apa tu fi awak mana lah duk pefu? Bayi seri ina, iba sen fi awak yang ina. Biori ciri singkang bu, bos ifaka ujau waktu ina. Bi abnormal tu sedi normal si tu ina. Bi marati se di to ba di pe eni to ba ni wo mo lo abi to ni moral uprightness lara to ni religious uprightness oni lara to je ko gan loju fe mo ti to yi te yo ni aworan esin ti o gbe sara ti o gbe aworan mo lo abi sara oju si to fe mo ti awujo yen na la wa yi olorun to se daya ti wa soju ona re Oni ka le duo bo se lagbara to ina bo je pe iwa bu gogo to lawujo ina bawo eyan se ti ri olohun fun to ni ilu ina olohun se ke wa alhamdulillah oni ka wa na o ti o mo gboro so lohun lenu ah olohun adugbe fun lori eleyi o adugbe fun to ni pe ah fun olohun fun re gan lo dupe ninu awon e to olohun ba le gora ti lo alhamdu alhamdu furare ikanu e oni oni alhamdulillah eri alhamdulillah alladhi hadana li hadha oni ope ni folohun oba ti o fi wa mo oju ona e olohun e se kini oni fi rasul bi sallallahu alaihi wasallam ba tu fa mo oju ona e wa ma kunna linahtadiya a le da ona yi ma laula an hadana allah bolo ma fo na wa e wa bere pe ki la be folohun to fi ka mu eru to mona bi mo na se kere to la yoro to fi wasi no awon ti won si duro to wa do sa fun tolohun bi sa fun se kere to loni ki la se fuga ebi ati yin o le redefine o kojo oye wa to je ke a ba ta ba ta ba ri ra wa o ninu ta wa yi a ko ta ba ra wa yi ka mo so pe alhamdulillah rabbil alamin olohun adupe fun olohun wa la ope wa ki annabi sallallahu alaihi wasallam e ti wa la ba le jola e ba ti bo fi mata o tu wa fi mana o fi ra o fi manu ate yo fi gbaye ko da ti o ba to se laye ma to se olodun ko fi se yi bana to ba tun lo manu a tun wa ta fi se idaya fu gbo aye o je o tele bo se lo o ni o fi le saye ki o gbara ye ki ne kan ma fi sanfani ko je ko ta yo fi tan yeye ti o fi kan mi ti lo ti o fi kan ku ta ti o fi ko pere gbogbo ẹni tó bá ti gba ojú ọ̀nà ẹ̀rọ tó bá sọ̀rọ̀ wọn ti tí kọ̀ọ̀kan wọn ti ń kúrò láyé ni mẹ́ràkù wọn ti tẹ̀lé wọn gẹ́gbà sí wọn sọ lọ́pọ̀ lọ́pọ̀ gbà bóyá ń jí òkú dìde ńlá ojú afọ́jú ẹni tá a fún ó ti kó lọ fẹ́ẹ̀dì kan bá délé tó ẹ máa kó sọ̀rọ̀ yìí bọ̀ ẹ kó àkójọ́ ẹnìkan àfọ́jú gẹ́gẹ́ lọ káfọ́jú gẹ́gẹ́ lọ bá ẹfun yóò láàbò kankan tí ó láwù sí yóò kàn láàbò náà lásán ni ẹlọ kan àwọn afọjú tẹ ilé àwọn ọdún tó kí ju àwọn kọkọ àwọn ọdún tó lágbára tẹ ti mọ ẹlọ kó wọn bá kó wa wọn kí wọn lajú wọn wò ẹ mú lọ bí sàdé òkú kan ẹni ó jí tó wà mẹ ṣé wọn lọ fẹ ṣe mẹrakùn ni ẹ sì fún ní sí ọsẹ ní mẹrakùn ní ọdún àti fáwọn àwọn stage manager ones ní kálukú rí yẹn so ẹ tá a fún ti kó dání ẹ ti kó lọ amánàbí wa sallallahu alayhi wa sallam muhammadu sallallahu alayhi wa sallam gbogbo ẹ lànà bí wọn bá wá tayé ayé
gankan ada jual nanti sana bimbing sumi osi. Bila bayu bani pelan dalam loko, lihat sahaja kalau ada bimbing long, nisa ada bimbing tuh niwa jole. Bukan ada bimbing wa. Jadi bukan yang ni, ada bimbing sini tak perlu bago. Bukan ada bimbing sini ada bago. Sallallahu alaihi wasallam. Semua wajib tanya bihakimi. Afiri wajat ini bintitami. Goyri mau sorry bi. Iwa nabi lomu imana tiwa lomu imana wafwa. Lomu meraku tiwa wafwa. Kalau kini meraku dah nanti kini udah Quran. Sebelum mana tu jalan Allah file. Tarok tu fikum amroyi. Lantas tu luma inta masaktum bihima. Kitab Allah wa sunnati sallallahu alaihi wasallam. Aku majilah fuhi tabat entar ya nisan. Tiada orang tahu fuhi. Atau ramai tu kena tuh bersalah iya, ramai tu tahu mak. Tolong fuhi, kau bersalah iya fuhi, kau leh iya kaya kaya. Tabat entar lebih jadi. Leh nisan ulai ulai. Kalau masa baca nabi sallallahu alaihi wasallam. Kalau ada inna kalat tahdi ilah syirat mustaqim. Kalau fuhi nanti kena fuhi uriki alhadi. Guana, kau mau tahu so guana? Orang wanita tu tua depannya, tu tua tu ubun, tu sabun, tu tuan dah ada. Kita akan orang ni, orang sahabat yang musabab. Awak tolong, pun kau tak tahu kau tiada nabi. Awak sahabat, kau tidak, kau di dalam fana nabi. Awak tak berjaya, awak tak berjaya. Kau dah orang fada, ada. Awak ni orang luto, tu orang nama. Tiwa jadi ni nua tu lode. Kalau orang sahabat soleh sahaja. Kau awak sima, kau dah awak tiwa kau ada kau. Tuah fujuan ada ada mawa, tuah sunat ada mawa, tuah faham lom mawa, tuah faham lom ni, kalau putih sok, kau keu tu keu getul itu lom, okay. Impudensi, lodiyo lodi abad ni, siapa yang mawa, mahu sosok apa? Tuah faham lom, keu tu itu lom, ane kau majia, keu tu keu tu ni, ada tuah semua yang saya, awak yang sobek ni problem. Kewa dinti, la ilaha illallah. Lama ni dinta, wajah faham lewe lama ye kama. Eri, kuma ka, abakon kama no filen ni kanto kaya. Kaya tu awak ni, mana yang ni sapa? Kaya okan lo awak ni yang latih be, itu besi no filen ni. Mana orang, apa nanti awak kaya, apa nanti awak? Tu betul dia apa yang mana ilmu fikir, kuah bela wajah mana? Eh, Bade baku apa yari, tu macam ni ada ada, macam ni olong, walau jangan ni olong, tu jangan ni olong. Atau macam ni, abaku ni ada video atau ada umum, kalau baki apa faham apa pasal ni sari, lah hal apa aku baca ni, atau bila orang sapa pasal ni sana ada, semua jadi esen, semua jadi kamu esen, aku jual esen dia esen, aku fikir kalau kau millions, kau fikir sibuk. Kamu aku aku tahu saja rasa macam apa kita kita belok lah kerja belok dong baik. Aku tu sebab belok kene kau belok kau baik lah kerja baik. Tu bembar dah baik. Kau tu tidak punya belok belok kau tak pada. Ini nasi dia belok million lah million lebih ni lebih no. Ibu teh ana. Ia kau teh ana. Aku lek kau esok. Kau tu lor beliak kau tu biasa balik. Entah kau jaga betul dah nuna. Kau tu lor boh. Ogo rumah dek, ogo sokong tu dek. Ada kata, mana le faham dia? Sedang lakukan lakukan le, wanita. Eli tu betul betul, usir aku. Wah dinti, wah ada benda tak aku dah. Kalau ni, Allah kembali dah pada. Allah bau, Allah bau. Nanti Allah tak pernah tahu boleh sari. La haula wa la quwwata illa billah. Kembali jemaah jemaah. Hati salaye, cerawan ni, musuh iblis. Tidak bawa afah bin Farouk. Kalau sahaja semuanya saya buat kau. Tu masalah ye. Jadi alam di dekru televisi Belisa. Mana boleh syaitan? Lupa semua.
alagiga almana jimi awala giga sagaye so eta so wipe orisirisi ona onekene oniwalo bakana jahidil baq awati ba so pe ko si tu je resurrection pe leyin ku sare nikan na ni soro ba leyin sare lo ba tan sagaye oti wona iyan la fuwa wole si noro e to fe ejo ti awon ti won e ti o gba qiyama bo to gba pe ko si tin je qiyama to bi se wo ta ba ko ta ati ku na lo leyin ku o si nkan kan ma ara je o ko ye wa wi pe al mautu ashaddu mimma qablahu gbogbo to ko saju ku ku le ju lo Bodu le kare ogbo yan mole do ti ku ba ti de kin kin ni ogbo ara yo je legbe legbe ni raku sugba ahwaru mimma ba'dahu in to tale ku buruju ku lo so iyan be loni awa to be mu wa pe siwaju la bala kilo fa o da o je do lu gba so awon ti mo gba le jamo gbo yi Papa awon elebo ona wo lo gba so won nu ona wo lo gba so won nu se won kare nisu kilo lo fun wa afani wa qad labasa iblisu ala aqwami shahadu qurratal khaliq subhanahu wa ta'ala thumma taradat lahum ashubhatan woni awon eyan ka shetan o se kini o ti o da oporu mo won lowo o da ona won ru o confuse won awon eyan kan awon ta wi shahadu qurrata allah qurrata al khaliqi won ri agbara oba to da wa awon na foju ri pe won ri agbara olohun ninu aye won won ri na to jo paye won ri inu eda to na won ri inu gbogbo aye yeye agbara olohun to foju won ninu e sugbon bo se ragbara lohun yi a ki mo fi ri pe ha oba to da ile yi pe ha subhanak ma khalaqta hadha baqila in to da yo da laso ka fi mo ni o mo se be kini wa je ki mo ori onu si pe olohun da o ke ni laso da ka le pe ohun wa ni a le mo ro olohun ko je ta le mo boju ri bayi ti to bi ko je wa sa o so yusa wa to arudo suru ola la so koja sama ti ni bo lo wa gan ni bo ni wa ga lo to o lo da pe ara ko le gan ara be le kan ni o mo de pe ta ge ni kan ge se musulmi ni ba be le pe ah o ni ori ni ori ko ni ora o lo de bri lo ri ka na be le oke o bo aina allah ni fi sama ni bo lo wa ni be sama menele na ko ti olosin olo ni o kini aye to wa to ko re si pelu agbara re no sama ni en be me tari yo wa suba ko se fo juri ah mele ko olo nga se yin ka to ni olo nga fura re tori pe amo olo nda nta o ti da nta le ri fa fi kulli shay'in la hu aya tadullu ala annahu wahidun qut amati wa ta mo pe olohun inbe sugbon sa ronu so awon yin wa ronu sugbon se to se kini o confuse won pelu pe o kuru me idru ruju meji kan ko wale won asa aye ruju ni kini ni je ejo ruju won ni pe ara omo niyan dafu jawha a week ara wi ko ba ti ku ba yo je ara ko da o ni e aye re ba ni je agba sale yo ba ni ma po be aye re ba ni je agba sale mo lo ma raye ko ba ku lo woro yo se ni yo se ya ni ojo ale yen ni pe agba sale je pe be ni ba nu ta ko to ti o gbe e do da ni bayi te ba ti ku ba e ojo ko mo ti o ko de ile o la ka sale wa be ni kini iye won ni a week
pe ara wa to wi ki ye o ni ke pe ti fi jera so ki lo wa go ade fu elekeji de ke won ni ya to fun ye gan e to ti wa pe so se pe gugu ekun gugu ekun ara se kini o ti ku e fun o ti di kini o ti di o ti ke fun bla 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 bo ni wo olohun se gbe yin ride pe yin o ti lo nu pe so olohun le se kini ko le gbe to mo wa ti ku ride mo awon ti mo ti e wa sin ko to je pe na lojo won owo do lo ni ko so le ninu gidi ninu ona ti ti gba ko gba mo wa ni so todi ru eru eru meji ti na ko so le mi patarodda du fil ba'th awa fi ro awa se meji pa wi pe ah so de ko so ko lo gba de sa todi pe mo se mu ro na na de ran ka ro olohun pe ah oba to se bayi awa ngbe se gbe pe o to ko lo to bi lo to pe to se bo so wa le wa lagbara ko su gbe ade legba to fun ni ye meji ugo wa satay to lo so yi pe bakan na kola ko hiru in be ni o to je pe nu ka mi to additional factor to compare su ro won ti wa fi ro pe e wo jare ko sa ba ko sa ni jama e wa ti wa wa gan ko in be ni o ti mo so yi pe wala yuridtu ila rabbi pe ka ti wala o wa pada ya olohun wa gbe wa dide tan pe o wa ri meji mo ro pe olohun le gan de lo tan so o gbe ka ti wa so ko olohun wa gbe wa dide awa leyin ku olohun o resurrect wa pe la la ajidanna khayran minha mutalaqa woni ah se ba e ba ye wa lo dai eni aye ba ye ni orun lo pada ye mo pada o pe so ba ko lo gbe bi to ma gbara e po o ah se se na bo ba gbe na ba to awa ta ye wa na to bai ale je o gbe ade lorun na orun te so na a ko da ju lo ana je kan yin muslimi ga ta karwo ta karwo ga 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 ba a se kini ibi ta wo tun wa lodo olohun ta yin ya ko fi da to bai orun awo tun da ju be lo inu ko yin mi ni so tun ka 5 6 bakan na wa ko la asu bin wa'i arakunrin agbapo yan ta so pe o lo mu egun ba nabi ta so lo so ko lo so lo so ti ya se pari wa la ya'lamu al-insanu anna khalaqnahu min nutfatin fa'idha wa khasimun mubin ala asbu wa'i wa lo mu ego pe ngo ti gbe ti ku lo mba nabi mba nabi le re ayuhi allah hadhihi ba'da asrat ramima sele ina gbara di aye bo se ti ku yi Allah si fu anabi le so da pe ko mo fun oni na wa ye basuka yo ye go we o to de yan yo tu wa go na yo go na de ko da ko na ti ke go go ko ke go ko ti ju bayi ka wa na ko bi ati pin re ka ti pin enu ka ti pin ka lu ka ku si si ka ku si west ti ka lo ku sa ti ka ku si north inu a to pin re je ka wa ga ti ko ga ti ka ti ka fu ana o go di de yẹn kankan o wa yi o de fi lu ka naro tori pa wa gba pe yoo gbọn de o o wa sẹ mo de yoo ju ọsùn lórí ẹni o wa wọ náà tori pa gba alikiyama lọ ẹni fun lẹsi yẹn o náà wa sọ ya ẹka lẹ o kàn sọ ma tó yà sọ o wa fi sọ o sọ wa fi bari kadi kan gba ọba laba baari o wa kì í fún arákùnrin o náà ma sọ yìí pé ọ̀rọ̀ tí mo sọ ọlọ́wà mo wá lọ́sọ̀tún mariam ẹsẹ̀ tó sẹ́wọ̀n àwọn àyè mi náà àti wọn sọ lọrọ bíi tiẹ náà ọlọrun ẹ làwùtà yẹn nà máa láwọn wà wà lára tá a wá tún kú tán a tún di olówó a tún bí ọmọ pàpà sí bíláyé àti olówó láyé náà pé nígbà tí ọlọrun gbé adé gbé adé kó gbé adé ó gbé adé láti kíama náà olówó làrá tún jẹ kódà a tún jẹ ọmọwó tún pọ̀ rẹ̀ pàtàkì láti kíama ọ̀rọ̀ àbí àwọn dèrò tìkan tó ní gbọ́ tó bá ti wá wù gbé tó ń múnú bí ọlọ́run tó ń hángẹ ọlọ́run gidi tó bá ti wá hángẹ ọlọ́run wọn àti ọ̀rẹ́ bá ti sin òun ẹkún ṣiṣẹ́ gbé òun o torí ọmọ kébọ̀ sí ẹni lọ yìí ló ti bí ọlọ́run inú náà yóò jù ú sí so tó bá ti wá sísun mọ́ ó lè gá mọ́ bí ọlọ́run bínú gan so yóò kàn ju ọba bá ti ju ọba ẹ ọkọ àbọ̀ sẹ́yìn náà ni owó mọ̀ wá sọsọ tó kó tó lọ wá sọ́n jẹ kódà kò sí wọn ni yóò kó sùn
lati ga ma se somebody don dey jam pedu na wa wa ni la kai ke feri so ore hello ni hello woni wa ina ma callu hada ni to je ka ma so rugbolo idade like ko so pe o si ba fun mo olohun le gba dide won ti won ro owo won ti won so olohun la pe ka te olohun gba dide gan bas eni ba da friday lo da fun olohun ni ba le gbe le gbe olohun kati ba wala ni o lugun olohun ni ba bala ni o gbe olohun bo se so ni to fa ni pe won so be le mo be shakihim tori pe awon na ti se meji bi o mo so mo le o to ko je pe dawo yen so mo di o to a ma le dide lati ja ma lo to so wo gbe to won ti bo si level ye meji ko da lo ju pe olohun le gbe ale iye meji tori pe se to ki lo ti da bala go na o ye meji pe gba pelu kini ale da ha ti de go ta ga baye ko wa je kan ko sa ke ko lo ye meji and rose olohun ni pe bo yi sa insa ai bo sa ayu ba sun maru wo gbe omo yi bide ala ma ma ta ali lori to ba kule so fa ma ta ala shaki e ba ko lori ye meji bo yi sa ala shaki lori ye meji ni wo gbe lori pe yo ma se meji na ni yo ma wo yo to ba gara ja wo yo ma wo pe ko se bi so bi pe wa ja ro bo ka ba la ko so fa so fa ke woni olohun ati olohun le ka re ko jo mo bayi olohun no wa to sa pe lawon le ka woni olohun olohun wa da ni si n ko ja ko le meji lo ku silaye gbe se mo se lai ja kada e se kada kada le ja ma na ko lo ko lo ni mo se le ja ma na e ko lo do so ja wa le ka la ka wa ko bayi ko ti bi o se ma se meji ko te pe no yo ga ma ja si now ko se pe no wa ko se pe no wa de di ja bi eko kretien zon ko ni ye o le ye so awon ba ni wa ko labba sa iblis alayhi bi dalika esulusi ku ba wa debe qala al musannif afa wa ba rajul ta pe wa hada awon ni fa qalu wa sa pe in kana ba'afu fa nahnu ala khayr ko da ka jo pe ba pada je pe igbende na ba pada wa wa awa free awon le jiya fa na no ala khay inu awon tun wa no re ni o li anna man an'am alayna fi dunya bil mal e to fa lo wala ye ah ah o ma ko o ma kin o ma ko lo je lo fun ale kin lo fun lasi ki tawon lo ni aye ko da ko je ko yin ku wa ni o ma pe ta gen na o ma pe o lo lo fun gara mo so pe awon ma ko ri ni o ma ma yin ku ni o lo pe mo pe olo ni fun yen o ba ti mo se re sa ko ti sa re se re sa ni ko to de ko ye ko ti sa de ke lo mo to o se understand ya asoro na ni gugu e abo ba si joko je o ti bo hana o ti cross rubicon o le koja ma o ti de bi o de point of no return bi jo se para seyin mo yo wa jewo ya ba ti mo ni wo to rin ha o ma se o ha o ma polo ni o woni ba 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 ri kama na o ba to fa lori laye na kala ri kama de na woni la yamna la yamna nahu fil akhirah koni ko re fa lali kama na ah eto le jonda ore fa laye pita wa pelu wa se ya ko ya ali kama na awo tun lori ko ma so afa wa abu faraju wa ni wa hadha ghalaqum minhu pa ta ba ni baba mistake ni what is a mistake didi li'annahu tori pe lima la yajuzu an yakuna al-i'tabu sidrajan aw uqubatan kilo de ti wo o ri da lo la ida mo ko lo fa lo re mo o se ro pe ko yo re eden se ko lo yo re eden o se ro la yo re po ah arabu sulli arabu sulli abi sallallahu alaihi wasallam اذا رايت العبد يعطيه الله على معصيته ما يحب فانما هو سراج او كما قال صلى الله عليه وسلم ترى انت ما لديك لاي تي اولون فوريبالو نسي يا كو اولون بيسو سيزنا انت لا سيو كان بوسي كان بين راموتو فالي bẹẹni kọ lé fọlọsọ bẹẹni kọwọ olùjẹ
ko je si lo o si je lo be na to ba di no ko ko mo ko ba yo lori ko ba ko lori ko lodo ile ni jimo ile ile to pe na ko ja ko fit gan e to fun ni ko me nsin ya ko olohun e wa ko re ori aye be ha arabi e lo ma fa innama huwasdi rajul adani ede ore nu a dise kan gole no ara fa wa tin ti ri ka o ni pe iza abghadallahu ala 'abdi tolo ba binu saruka ba mo saruka ti inu bi olohun si olohun si ro na yewo fun lati ma ri asi ona yewo na haro bi o ro fun lati ma ri asi to ba ti se ba yewo ri yo mo bra e wo yo da ma ri asi ti ba yo ro ri me am afwan idha ghadiba allah ala 'abdi wala ma binu sir musulo ni idha ghadiba allah ala 'abdi tolo ba ti binu sir oni sahala allah lahu tariqa fil haram ana so na yewo yo si je no wo si ro ro yo ma ti yo ma se bi olo ba lo na yewo yo ma fa wa na yewo mo do yo ma ba le yo ti mo lo ki yo ma pa yan ba lu je da go lu fo ge lo se lu gbe yo da ti ma rowo yo ko le lasin kan be ah lo ko le buruku si bi kini ya wa ni to fa ale ha o ni wa idha ashtam da ghadabu ali ti bi olo ba ti wa ko to ti ko la gba lori e baraka allah lahu fil haram olo ba bal kas ya be yo di romo de awo ya ta bi o ma le de ki who do you want to what do you want to become who is your romo de yo ni la gba ja yo si wa da ko a ma le mi wa da ko ba da bi la gba ja ah wa ma ga se ko fun nkan se nu ibinu olo pa ro ibinu olo ti pari tan lori e o ni ye so ke yan mo de ko lori laye eh olodun ti feru rara ara ara se wo mo ni ko ba le ki ola e do ba ku ni mo fun lola ila mu'minin tawran ila kafirin tawran o le fun mu'min lori ko ko ti popo o tuma se ko do pe en ti ore ko la en ti en to ni nkan to ko la yin to bayi ile yi se ni olohun ara o ni ko wa ko le o ko nda da laye ni olohun to ti pe kini se ni olohun ara be si ni o le ko fu ke beri ko ko re bede o tuma se ko do ko ti wa ni o ti de ni olohun so afa ni mistake ti won se ni afa ni se ni o mo ni ko wal insan o mo ni ya qad yahmi waladahu yo mo me yo si padlock e mo no le yo ti mo le yo ma jade bisige yo ni ko mo yo yo ti o me mo no le o ba ti mo le wa yo kulku fi shahawati abidahu yo wa tu ero ele be mo jaye lo ko se wu yo yo ni ko mo jade yo ti mo le yo si eru le be mo jaye lo o ti ke ma wori se be ru mi tena ba eru da ma se je ko jaye ko tun je tawa romodo mo de eru ti o se ku na lo iwo na lo ba ari ko lo ba ra di ologo e ko ke se ni so o ma ni ele se ni o le ko ma bo se bi o me o le to ti o mo le yin se ni inda le ko pe eyin e ma o gale ni ma nge eyin ni ologo e ru te ma ma wo yin asin so ara wo ele ru na na wa nge eya bi di eya jo ma bi eya jo ma ya e ri to pada se e ri yo je bi eru na Olorun a ma wo afani ti e ani to je ni ti e a wo na ba wi aha na si gbo ko mako a ma fo ten te ko ma gelo e yo si na ba lo mi to je gbe to ka dare ya to ni o fo ti o se so quick every mo mbele o wa ko lore mo ma ta ko lore ba o ba lo je ko lore àwọn ritualist pé wọ́n wà ní senate àwọn cabinet president àwọn kankan president bẹ̀rẹ̀ ti ka àwọn ritualist ló wà mẹ́ ẹ̀rí ẹni bá ẹni bá dẹ́gbẹ̀ tó bá pọ̀ lù yìí wọ́n èé mú ọ̀rọ̀ kéèké náà máa mú
It's about Dana Gidi, on a Gidi. What's it doing, we say? Anybody tell one more lesson? Toba sell, oh no, mom. Tell me about many big, can you do this? Tell me about Babo. Tell me about the key, what to do, pay over the years, say, they get. Through the justice, they move away. All of you are dead, is I. For all of you are dead, is I. Ilui le yo ti paye paye kidnap yo tun wa laye owo ju yo tun mo gbadu yo tun mo kilek yo tun mo waso gidi mo patakan to ti o mo fine ti o mo fine to ale wo lo wo bo mo fun ni mo fun lewon kini kan tane kan ti ati o ni to mo fun ni kini kan pado a ti ko le mo so o le mo jo ni o wa nbe te lo mi o mo se ni lu yin ilu ni mo ti roju ejo eso apa aya o doju e se bolowo ni o ni wo le wo da daru tike tike ilu yi o le le njao ni o ti mo se pe se ndo mi ajo le o le ndo ji ndo mi na pe ki swa di pat kawai o si fule mo su mefa o je ke mo ke bi ni pa ta da roju e wo e da ko bo ba wonu e wo ye bi o ba fe kusbe o ba jade wo ni o pada ya wo ni dawo bo bo rafa na san da suwa ba ni to sabi suwa ba ni ku Nigeria ko si ti se won e jo pe so won di oda na di mo oro won lo o de awon e lo ti di Syria na lo ti di jailbreak ye be spo lu wa de bi pe na wa adugo kankan na wa adugo kankan ni le o ti lo ti ku se lo ni bo no to e so pa yen ni o amon se ko ti mo lo se lu kan ti so je pe awon ni won lo ti pa yen yo lo yo wa yo lo kaka ko yo se yo lo para le lo wa de to celebrate e gba ko yan lo aji ole ba se se lu ni ti lo so mo ko ti bo se bo se ni to mu je yen pe olodun fere ni ko ba tun dali jama na mo to gbe ojo to gbe lowo yo la o mo se ba se se so ma ko lo so ye de fun e so mo tun mo ri e de won lo ye de kale ole ti o ni ba ye de kan ti o fi tan ngba gbe lori ede ni ye ore ti mo fu o a me ri joba ere ku ewele oru ore yen ni o pa ti o ko toni iwo kesi ha o gba re ti tara ne bi so pe inna allaha la yumli lil zalimi hatta idha akhadahu lam yuflitu ala mo sala mo ala mo sira bayi mo wo na bayi bi ku mo ri mo banga je yo ma daluru ti ke sawe ya ko da yo bi se ni olo to lo ma gba fu to ba ga ni olo na le ni se be ye awon ma gba ko ta wa gba ko bi bi ti wo fi nkan se ni to je pe o ni kan bi e gbero yen ta tara impact e la wujo ti tori omo olo mo se Olorun ka da ra be ne lui ba se mo se lo olo ma wo ran won ni e won ori won mu won le ri won ori amu si wa lo won ran won de wa won ori won le ri won won le ri won ti olo ma wo ran lo wo ran wo ran pe yo se agbo o tori ke lodo olo de ke ko ni ni abuja re pe o de fun mi ni suku to ni o won de se ro pe ki n change na lo se lo pa won o dia lo ko ko na ka ti mo lo pe kin change won lo pa la ba won se bi yan won ti fe yi pada o e ke ko ni la o ja lo lo o ba le ti wala rara lo are me ata ata ida akhadahu lam iflit to ba ta ba won ta oni bo lowo olodum olodum mu iru e ko olodum ba mu be ni aye nbi lawujo wa nbi ni wo ni won mu won fi ya kan je won ba wi o de wa de bi pe ara ya n to si lo to le to si nibo e so fun mi odun ko seyin bayi le gbo pe nkan to je notorious criminal ne lui ni won yegi fun
be to pa yan ni to wa do ko da jo kini fu o tu fu ni ba do ta to lo e to pa yan ni lu ta jo kini si ara be ka to po ko e da lo wo si da jo fu akrawakum allah lori ta wa ni si ka lo so o ge ni kini adagara oke kene gan kene kene oke alo pe ti ko si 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 ela wala yin ba ti ni ese le ela wo ise se to tele pe obirin obirin poko e obirin poko ata bi o ata lati pa ata lati pa ela wo ise le awon obirin yo yo obirin yo scrota ba le re yo dale le yin ba ni kini ba ti se to di poko mo to ki ma mo jona aye lo mo pe ele o dara lele iru ogu iru iru ogu ko na woni ye e je ko je ko na ri consequence e won se tajo fo ju en da go ju ele da pe ko to na to pe wo ba pa nkan pa nto se mo to abo ko ba ti pa ko na ku leyin e ko se bo lo fukira fun ni kini ga pa do ni ibere tin da ini se e je pa nbe lorun ah olorun ni o mo se o wazaruni wa man yukadhibu bi hadha alhadith eh ma fo le lo ni wa ma fo ma wo mi lo se bi aye o da won lejo ya to le kan si o mo ke ti wo kan wo ti ba le pe e gba ju se ba ke to bo lo se ba si je te te ti wo so ka pe ati ha ti free no aye e ta se se la se gbe yo na o yo si yo ko ka wo no ba o ko ni ka yo ko yo ko gbe se no ba yo ma gi gbe ba ko ti gbe ro nje olorun asta ni olorun ni ah wa ulilahu ima wa de waleke se bọlọn ba mọ lọju le se ima de waleke inna kaydi maji e wa lọn ọlọn se bi kaydi se bi awọ ara aso to ma kaydi ete ọja agbara bi ọlọn mo koja be kan lọ be tese kini be tese andri te mo agbara bi se kini matinu lo le ah Allah mo fi ajewa o Allah mo mu wa en gbo Allah ni e lo fin laye a je kele se di ya e e si le lo e ko si wahala ko si wahala eno se ti wa daran e mo to buru ayo mo to wa to fi lo e ti o le saburu fun yan ti o le pa yan ti o le ba se yan je ti o le nkan buru ko to to le to wo re ba je ti gele to wo re ba je o no rogo o wo wa di victim lenu awon kinun ti won da wo eyan bora ma ti re se kini ko se ti o pe to lowo kini fun agota pe gbere le o se ma ya je ile ile o si e ba se e wa ye ta n gbe pa pa la du bo ti wa ta wa yi olorun ni anabi ni e fala bo si ni olorun ba ya to ba mu yo ba ti mo ba ko bo mo nu gbogbo ẹ ti aburú ń bẹ lọ́wọ́ ẹ báyìí tó rò kí báyìí ṣe yẹ o lọ́wọ́ ó yẹ o ẹ bẹ pé kò lè lọ́mọlúwàbí kò bá ti gbà bẹ́ẹ̀ ẹ̀rìn ò lè jẹ́ ọmọlúwàbí so ìyẹn ló wá bí tòní ta sọ yìí àyìgbà fọlọ́ pé àgbà fún ẹ̀ ta yẹ so àwọn náà wí àwọn àwọn kan pé mo ti sọ ó sọ́nà kó padà wà lóòótọ́ o bá ká lè jẹ́ àmọ́ wa o ṣùgbọ́n ẹ bá kú náà àwọn táwọn olùdámẹ làákà láyé lọrùn náà àwọn tó láàmẹ làákà ni ìdí wọn sọrọ pẹlú àwọn tàyà nà máa láwọn wà wàlàdà àátò lọwọ lọlá lọwọ láti jàmà náà ni ẹ ká ní àwọn sáyé bó ṣe wà wọn lọ ha afáàní sì ti rọjò ní gbogbo ń tọrọ pọ ní ẹdẹ ní gbogbo ẹ o túbà o lọlẹ túbà o ọba àlejò ọlá kó jọ ọ ibi tí ọba àbúdé lọ ayé ìlónìí
atawa ati dile wa ati lo fe wa pata o fi akoro o olorun fi akoro o olorun fi akoro o gbogbo ona ko ona teyin ele gba contribute si bo se nlo yi olorun ko jo ko la wa nbe tori pe ba se kini yo ba de ah olorun mo pe ani e kan lo ba je re o mo pe ani e kan lo ya re o mo ja di mo ja jo pin ya re olorun awon ti won se na ni kini ti won mo je la hawla wala quwwata illa billahi al-aliyyil azim subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun lil mursalin alhamdulillah wa salatu wa salam